على أشرف المرسلين هو سيدنا محمد بن عبد الله وعلى أهله وصحابه ومسلك مسلك أم به إحسان إلى يوم الدين أكي أولم أترى لكم كات لكم جفون أنبا محمد أليكم كي أليكم جيكم أبقوا بما صحابة النبي أتان تابي أتان فاسين تنسي بسا لكياما أليكم كي أليكم جيكم أبقوا شفوا أبا توري ميكيكم أتان لكم على فيارا فما فاسين تن بلا يلون نتوان جي شولون لو تجاسي بي سنة وان تاكو سنة النبي تنسي تاكو القرآن أتو دي بابا شيخ إمغان إلي آفخر سنة تويدو يوان بابا شيخ محمد سعيد شيتو Ijaya, fou gogba wa fè lè bò. A ki a wa fè wa shèk mou fò lè an shò, jami baba. Te wè kari gogba wa fè si, a wa fè abilè Mustafa, a fò wakpè mi Mutahir. Te wè dagri, te wè kari gogba wa fè si. Te wè shè dawa lò tsun, lò si. Te wè fè jè kè si, an lò an bajè. Te wè kò kè ti gogba wa i bajè, te wè an islam, an lò an wò. E mi gigoum. Atale kwa la fi ara ba wa se fun wa ki gbogbo eyin ya wa eyin baba ni islam lokunrin lobirin lomode lagbalagba pelu gboro pe assalamu alaykum wa rahmatullahi wa barakatuh eyin ya wa eyin baba wa o ti mo fe so awon yoruba ni oro ki tobi titi ka fo be bu eyin ya wa o ti mo fe so yi eleyi tobi o koja ka fo be bu koda ta ba ri ake ake gan lo ye ka bi bu eleyi abiga lo vitrela trela lo ye ka bi bu en ya wa afa kan ni o moruko e ba moruko e ni ma daruko e tori were afa ni afa kan ni amada tijani onku tije wole olohun ni to ju egbe won anabi lo en ya wa egberun that is 1000 oni sheikh ahmad atijani brother tj onku tj ahmad atijani onku tj oni woli olohun ni to ju egberun anabi lo to ju 1000 prophet lo en ya wa egbo sheikh adake lori e en ya wa kama soro abi en ya wa su da kama soro lori e eri pe afa yen were ni oni khato lisan yen ma se khato lisan yen ma sise awon awon ma ngbe yan gba mi en ya wa seri afa yen to so ki se asise o ko nse asise awon awon o gbe o seri afa yen were e ti gba phd were afa yen ti gba bsc abi ba lo se pe wèrè ti koja kekere kilo fa ti mo fi ni wèrè fi koja kekere kilo fa e be lo mi kiyan so kiyan wo susun ko ni amoda ti jani boda ti je boda ti je woli olorun to ju egbe won anabi olorun lo ah onku ti je won de ba yin je won de da se yin nu ni waju olorun Boda DJ, ki lo de? Boda DJ, se ko te fi kale fun omo yin ni e. Eh? Boda DJ. Eyin na so pe Boda DJ ninu tira kan ti won se ti won ku DJ se na won tira e. Oni ka se sabi fati oju ka ka ku ani lona 6000 lo. Won ku DJ na lo so. Oko ti je lo so boda ti jani amoda ti jani ohun lo so eyin ti wa lo awon mo yin te fi kale awon to tele yin won wa se koto koto won se kati kati eh ki wiri wiri afa to soro yin se ko mo pe inu le bi olohun olohun gba ni ko Oh God, il o nsele yi gan, il o nsele ni islam. Se afa yi, se o fe popular lo fi soro ni, abi ki la fe so pe o se to fi soro yen. Npe
boda ti ja ni oju wole olorun to ju egbe won anabi olorun lo ah la ilaha illallah seri afa yen gbogbo eduna fe bere kan gbogbo yen afa gba ninu sufi ni bo le wa kilo de jade now a rin ke soro si gbogbo yen afa gba ninu sufi kilo de aniyin a roro yin o je ke soro si now seri afa yen o je ko fi sinu ewon ko lo bi odun marun nu ewon temi ba ni agbara lati ju sewon ni wallahi ma ju sewon tori o di sabu e tori ori e ti yi were gidi ni okay ah bo ti gbagbe ni o won ni were olese ni waju joba be ni ku ati were ba payan joba oni mu tori were ni ko mo ko to nse afa yen ti ya were ni o ti ya were ebe lo nbe ki lo ya ni were awon na kali ni ti amoda ti ja ni fi kale fun won awon na kali jali jaluti salatu kamali ya bi tamani ala ma ba ni ati mi an to ma se pe kai nigba temi na su wa lona sufi ti mo se sufi tara jeri to ba debi ti ja ni ya yen bayi to ba te aso fufu siwaju salatu kamali ya bi kini salatu yen iwu salatu yen salatu rago to ye kafa kan ni so won salatu rago to ni salati gbaimiya ni salatu rago iwu salatu yen kan ko salatu rago to ba ta so fufu siwaju ama wa ni ala ma sala la zainu fa tu ama ma jenu so ku so en ya wa en baba wa seri afa yen to so ku so yen were ni awon na kali to ma fa ninu ti janiya o ti ya fun yen ni were e pe awon ebi e awon family e ko tete lo dimu ko lo somu o tori o ti ya were o e ma je ko ja soja o e ma je ko ja soja afa yen ti ya were o en ya en baba wa afa yen ti ya were anabi ni pe le haqqo wa law kana muran so lo do bo tin kokoro to seri afa yen ti ya were you know eno se e ki listing si nkan to ma nfa ni bi ko ma fa ton to ubi to si to ubi dali jaluti gbogbo won nkan ki nkan kanda yasu alau amusa ka ku kini kan ya ilu isiwo kini kan ya ilu jaraba ki ya ilu jajajala ya ilu kini kan ya ilu kini kan ya ilu awon fa ku fa kini yen ti wa ya afa yen ni were kini yen ti ya were ni ori e la ka e ti wa turn upside down were la afa yen were gidi ugbo yen afa gba ninu sufi ni bo le wa te lo ti afa yen me won se on ku ti je lo won ise ni we do wa re o le tu so pe òun lálàájọ ọkùtíje ló sọ fóun kóun sọ torí were ni wọn were gidi òun làfà yẹ ọkùtíje wọn ti bàyẹ yìí jẹ o torí pé ìsọkúsọ tẹyin náà sọ kalẹ òun la mọ yín tẹlé tẹni kéèyàn kasalatul fati ó ju kéèyàn ka wà nílò lọ́nà 6000. Kilode onku ti je kilode awon fa sunna o de gba fun yin ṣugbọn eya ori kukun n pe ni gba Sheikh Imran pariwo fun yin Sheikh Said Shitu pariwo fun yin afa mo wọlọrun so pariwo gbogbo lo pariwo nugbe yin afa te n besin olohun je lo gboje mowo were kan tun jade mo reti pe ki ti e ri ki n ri eni to ma so pe afa sufi agba kan to ma jade soro lori oro yen pe afa yen o ni di test kokolo se test fun psychiatric hospital ko mo grade level ti were e ti wo tori
Moi, là, c'est mon grand lèvre, tu veux dire, tu vois. Comme aller, moi, il doit te faire tritier. Il doit te faire tritier. Bien, on m'a foulé au coup, on fait ce qu'on son nom. Toi, il est venu. Aussi, il y a eu. Et il y a eu. Non, quoi que bien, mon son chioro. On m'a dit, mon son. Voilà, il y a pas dit, il y a eu. Ah ah. Ah ouais, on a bien l'homme, mani. Ah. On peut dire, on fait bien libérer. T'as pas les dents, nous, ça a dit que madame est l'homme. Eh bon, on vous dit, et tu as un peu de temps, et tu as un peu de temps, et tu as un peu de temps, eh, mon béré, ni au 1000. A bien fois, un chier, ni comment ça peut être 1000, ni 1000, un obi. Ah, à fin, et y a un baba, à fin. Wallahi l'azim. O ye ki won ti me won ni o. Ti an ba rin bon ye ki won yin pa ni. Pele ro to so yen. Seri a le dake fo worun ko bayi na a le dake. Tori inu Islam lo ti so, inu esin lo ti so. Inu esin lo se kini lo ti so. Hein? Mo ne ti pe ka wa fo ni sufi awon fo sufi agba. Quand j'ai le consort, le gars, on y est. Ah, il est au sort, on y est. On verra ni au. Et ma dalle, on. Eh? On m'a. Amrat, j'ai ni au no biolon. On m'a fait oui, à no biolon. Eric, oui, ni. À no biolon, mani. Caramba, bille, on y a amrat, j'ai ni. Caramba, on l'a dit. Caramba, on l'a dit. Et son caramba, tu dis. Cadbo. Eh? On m'a fait oui, à no biolon. Eric, mais au dino, c'est là, moi. A no bi Olorun mani. Ah! A no bi Olorun. O di a no bi Olorun. O di di awon a no bi o ti wa ku won papo 1000. E gba fa yin ti ya ogiri. Sheri mo won temi fa fa yin ni pe ki won lo si psychiatric hospital. Ki won lo se test fun. Ko le mo grade bi ti weri e to ti de. Boya level 15 we ready today npe ni na won level we ready level to pon ni level 100 sheri level we ready afayen o da ke level 98 ni o ti fe 100 ko te 3 tier fun lati bere ko ma ba wa to ti level 100 o ti fe wo ja niyan o because teyan o ba sere eyan ni fi eyan lasan we are not be Olorun teyan o ba sere eh. En yawa, te yon ba shiri ko ni fi amra ti jani wia no bi Olorun. En yawa, che kama soro, kadake. Kama soro, kadake. Eh? Kama soro, kadake. Kama be se Olorun jeni jo. Eh? Mi o moruko afanyan, te mi ba moruko e ni, ma daruko e, mi o moruko e ni. Ah, Olorun. Olorun, yo Olorun. Pour bon en fac, en fond, ni bidia, on en ba en kawaku, on le olon, jo olon. Olon, ba wa kawaku, on le. Ba wa pamore, on fa bidia, chez Tony, ba wa pamore olon. Ba wa pamore olon. Kou ba wa besuna, ne biga olon, dakon olon. Olon, an beni, olon dakon. Ba wa gbe suna na bi ga gugbo wa fun ni bidia se ton Olorun ba wa pa won re Olorun ah Olorun dakun ba wa pa won re awon fun ni bidia se tan Olorun ba wa pa won re Olorun ba wa pa won re wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim en ya wa en baba wa sheri o ti mo so yi mo so tori pe kini kale mo pe afa yen kin se eyan o ti ya were ko si ni levu eyan te ko kale mo pa afa yen ti ya were ko mo ko to so eyan o gbodo fi eyan la so wi anabi Olorun o so mo iru adanwo ti anabi anabi Ibrahim yi adan melo ah e ma se je ka soro ju e ma je soro ju to ti ba soro ju ma soro buruku sa fa yen eh ma soro buruku. Mo expect awon afa gba ninu sufi ki won dide soro yen pe inu sufi na la wa no wa inu sufi no emi ko o ni sufi o
mi o se ni pa kin kan o na o fo agbo ni sufi ton ma ko jade ko so pe ah inu awa yi agbo ni sufi ni wa afa to so so ku so yen so were ni o ti ya were ko mo kan ton so a re ti won sugbon anybody o didi lati joy ah gboro won won so loyo oro fa yen eh olorun asanu wa o en ya wa yin baba afa yen ma da lohun were ni o afa yen ti ya were ni ejo o iso ku so lo so o level where level where ti wo level 98 o ku die ko woja ejo en ya wa e ma da lohun ko mo kan ton so o e da ku to to lo e ma da lohun ko mo kan ton so eh awon afa yi won fe ma si awon ni eleni lona olorun asamona wa o ola la ilaha illallah ola muhammad rasulullah sallallahu alaihi wasallam ola ma si wa lona o ola ma si wa lona o ihdina siratal mustaqim anabi kanabi to ku anabi ni tarakitu fikum amrayni la tadillu bima tamasaktum bihima kitaballahi wa sunnata rasul anabi ni kitaballahi lo file fun wa ati sunna won anabi lo file sunna dere ohun islam islam ni kini ohun sunna alo ni ati hullah wa ati rasul e tele mi olon wa ati rasul kasi tele ojise mi olon ta lo jise ohun na ni kini ohun ni anabi olon ni kini ni ojise ta lo ni ka tele so en yo en baba wa gbogbo awon fo awon fa ka fa awon fa were ta ma so ku so e ma da won lohun o se gbo e ma da won lohun o Olorun mo ti be Olorun Olorun dakun ba wa ka won kun le awon afo ni bidia shetan Olorun ba wa pa won re ola la haula wala quwata illa billahi aladil azim ehe be no ni omo solati kan na o so fun mi pe ise ti awon baba to n se ninu islam baba te awon baba te mi o se daji e ki lo de eyan mode yi ki lo de tan ko pon pon ba won babo ni baba to ti koja ki lo de mo se poster lori pe kini wulo ile so lati ninu islam mo se ma si soro lori e o ma si soro lori e o ko je pe mo se poster lasan o kini wulo ile so lati ninu islam o si n bo lona coming soon kini mo pe coming soon o si n bo lona ma se oju ati yin se gbo gbogbo yin te n ba awon baba baba yen te n ba won loruko je te fe ma da ise won nu niwaju olohun eyan omo ki lo se yin so fe mi o so fe mi omo solati kan ni o omo le solati o so fe mi pe se ta baba ta won se inu islam ise wo ni won se ise wo ni won se won gbe gbagbagbagbagbagba won gbe wonu islam eni won sise nkan to je pe irinse isu ni won gbe wonu islam gbagbagbagba gbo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 gb